ẹkú déédé wòyí o bí a bá ti rí ẹni tipẹ́ ẹkú àti làbíra ẹni ẹ tún káàbọ̀ sórí ètò tòní a ó jọ gbádùn ara wa ni bí ìbò ṣe ń gbádùn tíì ẹ máa bá mi kalẹ̀. Hello? Awẹ̀ro? Awẹ̀ro mi pẹ̀lẹ́ ọmọ ajíbógundé pèsè èdè mi wọ́n yàn lábọ̀ n ó mọ̀ọ́yé ìgídélé ọmọ arúgbó kan ṣe bẹ̀ṣe bẹ̀ okó ojú ewu ọba àkó ojú eru wọn mọ̀ bẹ̀ mi jẹ ọmọ oko lọ́sẹ̀mí èmi ò nílé gbé ohun ara lérí ẹ̀ múrán ni sí mi lóko ké kí n máa kí n máa kí ọ lọ ọmọ arúgbó kan ṣe bẹ̀ṣe bẹ̀ okó ojú eru ni ọba àkó ojú eru wọn mọ̀ bẹ̀ mi jẹ bẹ́ẹ̀ ni mo mọ̀ rí ọ lónìí kí ló adé tó balẹ̀balẹ̀ yorùbá ló wí bẹ́ẹ̀ ó ní balẹ̀balẹ̀ a ó fọmọ ayò fáyò èyí tó túmọ̀ sí wípé tá ò bá ṣe ohun tó yẹ ká ṣe lójú ọjọ́ tílẹ̀ bá ṣu a ò ní rí nǹkan kan ṣe mọ́ nínú ìwé jòhánù orí kẹsàn ẹsẹ̀ kẹrin jésù sọ wípé èmi gbọ́dọ̀ ṣe iṣẹ́ ẹni tó rán mi nígbà tí ọ̀sán pọ́n nítorí pé òru ń bọ̀ tí ò ní sẹ́nì kankan tó lè ṣiṣẹ́ mọ́ ó túmọ̀ sí pé ohun tó bá yẹ kó o ṣe láàárọ̀ kùtùkùtù sáré ṣe kí lè tó ṣu bálẹ́bálẹ́ a ó fọmọ ayò fáyò ọkàrẹ láì ọkàrẹ ó dà ó dìbà kan náà ó dàbọ̀ àwẹ̀rọ̀ mi ó ṣeun.